Aka. Ṣáájú pa. Dájú pa. Many way around there. Repeat. Badoli. People baby there. That's a right Luisa. Moko Stana Tipa. Gaza. Ejele di Bitabacha. KOS ọmọ ṣẹ̀kọ́ tó sẹ́rí ẹ̀. Hey, hello, Lauren. What's up? Mami, water packaging. Yeah. Dance for daddy. I dance for daddy. Zazo. Bokotua. I'm away to Lagunsu. Niwi, that's my vocadio. O come up at the call you. Come up, vocadio. Osu don't ban. Lama pe ni kọlu Zazu Bokotua. I do music for living. Orin ni mo fi ń gàwú. Yahoo boy no laptop. Ngbo lo. Yeah, sing for me. Gaza. Ghana. Na. Ika. Asara luripa. Oya Zazu Bokotua. I'm a way to love. Yes, dance with that. Pokotua, me. Zazu, akoi ukop. Show daddy. That's a zoo, yansh. Yeah, akoi ukop. Oboja kwa furo ye. Akoi ukop ye. Eyo bo adugbo wa, ile bobo da ma adugbo wa. Ye okoni da mo bo yin akoi ukop, o seju. Zazu. Okotwa memen. Èmi la kígbe maru òkìkí ọlá bàbá ògo. Owó bàbá jẹ́. Oya jí màláíkà mi o. Okotwa memen. Èmi ni wèrè olórin ìdààmú àdúgbò. Àkúwá ìrìnàgò skul ya accountability o. Ẹ̀gbọ́n wa yìí ló lẹ́wọ̀ kí o ya
Amalala me again, you. Don't call me, Padabu baby, you. Sana Jago Jago, is your quality just so. And I'm a go. Shati, Oshana, Nairobi, Nairobi. Gangsta Naija, I do music for living, only go, yeah. I'm a wicked person. Oshana, Nairobi. Ìkà tó gbé pẹ̀lú ká tó bẹ̀rẹ̀ fìtì pẹ̀lú ká orí pé mo ṣáná àbá gírèsò gbogbo kan bá lọ kí ni ṣáàtì wáyé lọ́wọ́ tó jẹun tó dà kó wọṣọ tó dà kó bìsà kó wọ mọ́tò kó bìsà kó ra nǹkan tó dà sára rẹ̀ tó bá kú ìṣẹ́gàn. Gbogbo tó àwọn mẹ́mẹ́ èmi ni èyí olórí ìdààmú àdúgbò wọ́n bá ṣàṣà fún mi ò lówó ẹ̀ṣẹ̀ o àwọn ẹgbẹ́ mi ti gbéyàwó ó ń ṣe mí bíi pé kìtì gbéyàwó sóòpù kò wá kí bọ́dàrà gbèsò ẹ̀jọ̀ ẹ̀ka ṣàfẹ́mi náà omi bá ní balùwẹ̀ o ẹ̀wù mi ò bẹ̀rù mọ́ mo ti rán wọn ní kọ̀ọ̀kan o. Mi ò fẹ́ máa gbéra tí kì í ṣe jìmọ̀ àwọn mo fẹ́ gbé àtàn. Ọ̀dájú ló ti hírò ọmọ pé ń ṣe skàmá. Wọ́n ní kí n máa ṣọ́ra fáwọn ọ̀rẹ́ tí mo máa bá rìn o. Gbogbo àwọn tó ń ṣe scam ládùúgbò wa gbogbo wọn lọ ti gbé àtàn. Ṣé mi ò ní padà lọ báwọn bírọ̀dà mi kọ́kọ́ ṣe fíìmù náà ọ̀ṣẹ̀ tó.